bákan náà mọ̀ ni. Ní kí ni? Bàbá Bọ́lá. Ẹ wo, kò yé èmi mọ́ o. Kí ni òye ń bẹ̀? Ẹ sì ní kí ni òye mi ń bẹ̀? Ọ̀sẹ̀ kẹta nìyí. Táwọn ọmọ ò ti lọ sí skul. Láńlọ́ọ̀dù ti fún wa níwèé wọ́n ní ká kó jáde. Ẹ wá ní pé kò yé yín mọ́. Kí ni kò yé yín ń bẹ̀? Ìyá Bọ́lá, àdá tèmi náà làágùn. Ìyá rẹ̀ ní òjì á mọ́. Ẹ jẹ́ àtúnyà ara adìyẹ dànù ká lè rí àágùn tó ńlá. Bíi ti báwo? Tí mò ń sọ fún yín nìyẹn. Tí mò ń gbà yín nímọ̀ràn. Bàbá Bọ́lá ògiri létí bàbá Bọ́lá wọ́n pariwo bọ́kùnrin ni ọ́. Àti ẹ dákun àtàárọ̀. ó jàre. Ṣé ẹ̀ ń tà? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run à ń tà díẹ̀díẹ̀. Ẹ wo ọ̀rọ̀ ìyàwó mi náà mo sì tún wá bá yín sọ ìyá Bọ́lá. Ìyẹn ìyá Bọ́lá náà Ó ní o. ṣé pé ó sì wà lórí ọ̀rọ̀ yìí. Ó wà lórí ọkọ̀ jáwọ́ o. Ṣé bó ló ti sọ fún pé èwo nínú àwọn ọmọ ẹ̀ ló fẹ́ kẹ́ lù. Mo ti sọ fún un, ó lóun ò lè fa àwọn ọmọ kankan lẹ̀ kọ́dà ó fi wọ́n kọ́ mi lọ́rùn ó ní ká kọ́ sáwọn ọmọ òun. Ọ̀rẹ́ ti sú mi o. Kò lè fọmọ ẹ lẹ̀. Ó lóun ò lè filẹ̀. Tẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀ oníbòmí à ń gbé sí. Ó mọ nǹkan tó máa sọ fún un. Má bàjá o. Ohun tó máa sọ fún un ni pé ó ti fẹsẹ̀ sí rìn ó sì ti yọ lójú ọpọ́n pé òun gangan ló fẹ́ lò ó sì mọ̀ pé kò ní fẹ́ kú. Ohun tí ẹ mọ̀ sọ pé ìyín tẹ̀ sọ fún mi ni pé tí má ti délé báyìí kí n sọ fún pé mo ti lọ́lé babaláwo òun ló sì lójú ọpọ́n bóyá yóò tiẹ̀ lè jáwọ́. Ó máa jáwọ́ nítorí kò ní fẹ́ kú kó o dẹ̀ jẹ́ kó yé pé tówó bá ti dé wàá tọ́jú àwọn ọmọ ẹ̀ wàá dẹ̀ máa rántí ẹ̀ lọ́dọọdún ló bá tán. Ẹ wo ẹ ṣe ọkàn mi sì balẹ̀. Kò ní fẹ́ kú. Bàbá Bọ́lá, ó fẹ́ pa mí. Mi ò pọ̀. Ó fẹ́ fi mí ṣẹ́ṣó. Wo orí mi kọ́. Èmi kì yóò kú ikú kíkú kan. Bí kò ṣe yíyè, èmi lèmi ó ṣe ìyá àwọn ọmọ mi. Bàbá wo nǹkan kò gbọ́dọ̀ ṣe mí. Mo ti pin lọ́kàn ara mi. Ìwọ ni màá lò. Láíláí. Ọ̀dà. Mo kọ́. Ó wá tẹ̀ ń pẹ́ ò tí ṣe tán kú o. Wá gbé jẹ́ forí. Ó fo ọwọ́ síbi tọ́wọ́ gbé wà. Àmọ́ tó bá sì dé pinnu pé kí n lọ ṣe tó ní kí n ṣe. Wo màá lù ọ́ o. Tó bá sì dé ìmọ̀ tọ́jú àwọn ọmọ rẹ̀ dáadáa. Ṣùgbọ́n lọ́kàn tèmi mi ní gbàgbé ìwọ náà. Màá máa rántí ẹ lọ́dọọdún. Ó wàá lo èmi. Ó wàá lọ fẹ́ ìyàwó mi. Ìyàwó mi tó bá wá fẹ́ òun ó wàá máa gbádùn. Àbí ìkànnì ọ́. Mo ti fira mi kọ́ Ọlọ́run nǹkan kò gbọ́dọ̀ ṣe mí nǹkan kò gbọ́dọ̀ ṣe àwọn ọmọ mi ìkànnì wọ́ọ̀kùnrin aláìdáni èèyàn burúkú ni ọ́ nǹkan kò gbọ́dọ̀ ṣe mí mo wí fún ọ.